Tẹ̀rí gbogbo, ọkọ̀run bọ́sà, ó fẹ́ mú, kò lè mú, ojú ẹkùn pọ́n, irú ẹkùn lè, ojú ẹkùn pọ́n, irú ẹkùn lè, ẹkùn mẹ́rẹ̀, ó tẹ̀rí gbogbo, ọkọ̀run bọ́gbà, ó fẹ́ mú. Ìgbóná kọ́ iná ọmọ ló jẹ́ ní ẹlẹ́ni. Sẹ́yìn mọ̀ pé àwọn gbọ́ngbọ́n tún ṣòro lórí. Orí mi ò gbọ́. Gbàbọ̀dé o. Ilé wa gbèjà wa. Ó ti gbàbọ̀dé o. Ilé wa gbèjà wa. Ọ̀tọ̀ kí ló dé? Kí ló fa gbọ́ eléyìí? Gírígbò gírígbò. Gírígbò. Ó ti gbàbọ̀dé o. Ilé wa gbèjà wa. Ó ti gbàbọ̀dé o. Ilé wa gbèjà wa. Wá gbèjà wa. Ilé. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ dákun yóò dáa fún yín o àwọn aráàlú ò gbèjà wa o Lágelú ò ní padà lẹ́yìn wa ẹ wò ó bọ́rọ̀ kan máa ń bẹ nínú yín bẹ́ẹ̀ bá fẹ́ bá bàbá sọ sọ̀rọ̀ mi ti yé yín kẹ́ ẹ fọkàn yín balẹ̀ kẹ́ ẹ bá yín tọ̀ kára ó lé o kára ó lé o. Ìwọ ló fún àwọn ẹlẹgbẹ́ rẹ lẹ́yìn tẹ́ ń kọ́ ní ibú mi kí n mo ṣe bẹ́lẹ̀ àyàmọ̀ tiẹ̀ kọ́ o kápọ̀ orí nǹkan ìbínú láàrin ìlú ò lè wá sọ fẹ́mi ìyálóde ọba rẹ̀ kó àwọn obì ìlú jọ ẹgbọ́n ń bú bàbá àgbà kí láàrẹ ti fún ọmọ rí pé alábùkù ni wọ́n ṣé o fẹ́ kó bá mi ni nígbà tó wà ń kọ ní kiri ìgboro ọmọ tí ẹ̀wọ̀n wọn gbé lọ yóò fún mi bàbá ó ti tó ọmọ rere filẹ̀ ó ní tí yóò wí ni ẹjọ́ sọ̀rọ̀ yóò wí tẹnu ẹ̀ tó kára ó lé o bàbá Bàbá n ò dá sí ara mi dẹ̀. Àwọn obìnrin ìlú ni ẹran mi sẹ̀. Wọ́n ní kí n sọ fún ààrẹ ẹlẹ́tọ̀ọ́sà wípé tó o. Àwọn obìnrin ìlú o, ìyà ń jẹ wá o. Ẹ kó wa mẹ́rẹ̀ o. Ẹ bá ti rán àwọn ọkọ wa lọ sójú ogun tí ẹ pa wọ́n sọ̀hún. Àwọn ọmọ kú lẹ́nu, kò sí tẹ́sí láwọn òkú. Àwọn ọmọ wa gbọ́ngbọ́n máa ń gbé láàrin ìlú. Ẹgbẹ́ sọ ọ́ dàgbà pé èé ṣe kí ló dé? Ààrẹ lọ́pọ̀ sọ ìyálóde tó kú oníṣẹ́ ti gbàbọ̀dé ní.
tí ọ̀rọ̀ lọ sọ kalẹ̀ sọ̀rọ̀ rèé. ọ̀rọ̀ lọ sọ ọ̀rọ̀ ìsọ̀ oríṣọ̀ wò ó aláṣàtúnṣe lọ́gbọ́n mi ọ̀rọ̀ ikọ̀ ọgbọ̀gbọ̀n kọ́ rí pọ́ káwọn ọmọ ogun. ẹ rí i pé ẹ dáàbò bò lù yìí lọ́wọ́ àwọn gbọ́mọgbọ́mọ báwọn kọ́. àní sọ pé òrí bàbá. káyì àní bàbá. látò ó sà bàbá wa. káyì àní bàbá. wọ́n sì bí àrọ́ bàbá wa. káyì àní bàbá. àní sọ pé òrí bàbá. káyì àní bàbá. ìyàwó bàbá wa. káyì àní bàbá. àwọn bó ṣe rà. ìyá ààrẹ látòsà sígun fún mi ó ní kí n lọ kọ́ àwọn ìjẹ̀bú tí wọ́n ń gbé wa lọ́mọ lọ́gbọ́n. wàá lọ́ọ̀rẹ́ wàá bọ̀ọ̀rẹ́ wàá kérù wàá kérù lágbára orí mi. Mamadu kárí ọ mọ gbàgbé ọ̀pá gu oko tó rogun kọ̀ọ̀kan. rírú ẹbọ ní gbéni àìrú kì í gbénìyàn ọdẹ tó pẹran tó fi ṣètùtù kó tó wọnú igbó yóò mọ̀ pé èrè ńlá ní ń bẹ lẹ́yìn wáyà àgbò tó mú wá yìí ká fi ṣètùtù gbogbo ìgbà yòówù tẹ́ ẹ bá ti fẹ́ lọ sógun lẹ gbọ́dọ̀ máa pa àgbò méjì sídìí ọ̀págun ọ̀kàràn kásá o ọmọ akébẹ́kùn kámú gégélu gégé làwọn olé aláàkókò ìgbín wọn lára ná yíyàwó jọ gbáradìgì gbádìyẹ orí àbá babaláwo márùn oníṣègùn mẹ́fà pórí ẹlẹgbẹ̀rẹ̀ ọba sùn àwọn ló ń tún ṣe tíbákẹ́lú tí ń gbógun èlú gàmbó ogun tẹ́ fọkọjà tẹ́ fàdájà títí tí ọ̀dàbọ̀ kí láládé fi dà wọ́n rẹ́rẹ́ àgbòjàgìlà láládé fi dà wọ́n rẹ́rẹ́ àgbòjàgìlà. ọ̀dà mo ti gbọ́ mo ṣe iṣẹ́. ìbà arúmọ̀lẹ̀ olúkọ̀tún o ìbà ìgbàmọ̀lẹ̀ olúkòsì ìbà èṣù láàlú ọkùnrin ọ̀nà àjọngọ́lọ̀ àbà sólórí ó lọ ní ọba ìgbà pé wọn firifiri ọ̀pọ̀lọpọ̀ gíga tí látọ̀ padà ọ̀pọ̀lọpọ̀ gígùn tẹ̀sù ọ̀nà ràgùn àfàdà tọwọ́ epo àfọ̀gbọ́gbẹ̀ ní àkàrà ọ̀fẹ́ bàtà kùdé bámúbámú alàmùlàmú bàtà ẹlẹ́kùn sunkún láàárọ̀ èyí sẹ̀jẹ̀ ṣègbè lẹ́yìn wa o ẹ má jẹ́ àríbi lọ́nà o àríbi lẹ́yìn o ẹ má jẹ́ àríbi lójú ogun tá à ń lọ yìí o gbogbo àwọn tá a bá jọ lọ pátá kájọ bọ̀ nítorí tẹ́nilẹ̀ díẹ̀ tó kó ìmọ̀bọ̀ tó ogunláka ayé ẹ̀sìn mọ́lẹ̀ ṣọ́wà lọ ṣọ́wà bọ̀ ogunláka ayé asájìẹ́ o ṣọ́wà lọ kó ṣọ́wà bọ̀ ogun àjàyè ní kájà o. ìyá mi òṣòro ga abẹ ní oṣù fẹ ẹ̀yin lẹ láyé o ẹ̀yin lẹ láyé o ìyá mi òṣòro ga àgbọ̀rọ̀ máa dún olókìkí ooru ọ̀gàlàǹdà ẹ̀yin lẹ ẹnu mi ní ìṣàlùtàlù tó ẹ̀yin lẹ ní àlọ́ ogun yìí o àfilọ̀ yìí ká tó gbéra o ẹ ṣọ́ wa lọ kẹ́ ẹ ṣọ́ wa bọ̀ ẹ ṣègbè lẹ́yìn wa o ká má ṣọ́ wọn wálé o ká kẹ́rù kó kó má kó wa o. yógun omi ìyá mi. ọ̀kárẹ̀ mọ́tẹ́mí gbóhùn rẹ̀ òní mo ṣe bọ́ òde òní ilé ọjọ́ pé bẹ́ẹ̀ni wọ́n dìjẹ́ ta ti wà níbẹ̀ bẹ́ẹ̀ni àwọn inú mẹ́tọ̀ wà á lọ láyọ̀ wà á bọ̀ láyọ̀ àṣẹ wà á kérù wà á kérù àṣẹ gbogbo ọmọ ọba mú lọ́dọ̀ akóbọ̀ wà á dé àṣẹ wọ́n ní ra sọ̀hún àṣẹ. ọ̀kárẹ̀ ọkọ̀ òmùra. ìdá ayọ̀ kídà wà bọ̀ àyùlọ àyùbọ̀ wà lọ́wọ́ yẹn ìdá ayọ̀ kídà wà bọ̀ àyùlọ àyùbọ̀ lọ́wọ́ yẹn.
Àyọ̀ká máa wọlé ọmọ aládé. Ẹnu sẹ́ mọ báyìí. Iṣẹ́ mi. Ẹ rọra o. Ẹ kú oko. Ọkọ mi ẹ kújọ́ mẹ́ta ẹ̀lẹ́ ilé ńkọ́. Ọkọ mi. Àbídẹ́kùn ìyá ọmọ ajógun omi abẹ́gun apá lè bí iṣẹ́ rin dọ̀bálẹ̀ kó kí mi. Dọ̀bálẹ̀ àbá ọ̀gbọ́n ni. Ìyá mi kì í ṣẹ̀bi rẹ̀ wọ́n yìí dọ̀bálẹ̀ kí ìyẹn rẹ̀ ni. Àwọn ọmọ jagunjagun a máa gbéraga. Ìgbéraga wá lè yùn ní àbágọ̀ aléyìn gọ̀. Ọkọ mi Ẹ mọ̀ jẹ́ ó fi kalẹ̀. ẹ ṣeun. Ẹ kú sẹ́ ìyá mi. Ẹ gbọ́ Àyọ̀ká èyí ti jẹ́ Àbídẹ́kùn tẹ́ ń pọ̀ mọ́ ẹ̀ ṣé ń tẹ́ ẹ sọ́nù ni. Rárá ò ìyá mi torí pé àtètè rọ́mọ bílé òun làwọn ìyáálé mi àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ fi ń pè l'Àbídẹ́kùn. Kí ni ọ̀wá ti jẹ́ kí wọ́n ní òbí mọ́lé láti yejọ́ bí n ti ń wo ọmọ yìí yóò ti pé ọmọ ọdún 10 kí ló wá dé. Ìyá mi n ò gbọ́dọ̀ sọ páṣìṣe ni fún mi láti jẹ́ ayajogun omi ni ẹni tí ò bá lè ṣòwò àgbèrè kò lè bímọ púpọ̀ lọ́dọ̀ olórí ogun. Àkọ́kọ́ náà obìnrin pọ̀ tí ò lóǹkà kì í sì ṣẹ̀bi àwọn náà gbogbo obìnrin ní fẹ́ ṣaya jagunjagun. Àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí gan ìwọ̀nba àsìkò péréte ni wọ́n ní. Tá a bá yọwọ́ ọjọ́ tí jogun omi ó sùn yàrá ogun tá a tún ronú ọjọ́ tí ó rán sàn ìṣẹ́ ọjọ́ 21 lorun tó yí kẹ́nìkọ̀ọ̀kan nínú wa. Ọ̀nà wàdà téèyàn fi rówó ọmọ ṣe nù yín ìyá mi ọ̀rọ̀ ara mi sùn lè gbà mí. Wo Àyọ̀ká ẹkún ẹ̀ ìṣó ni. Ìgbà tí àwọn àgbẹ̀ àtàwọn ọ̀nàjà tí a ń pòyì ọ̀dọ̀ rẹ fáwọn ọ̀fẹ́ ọ tó bá ti pé o ti gbàǹgbà náà ọmọ yín máa lẹ̀ bí ẹ̀dá ni wọ́n bá mọ̀ sùn ọ̀rẹ́ ìrìn ni. Ìyá mi kí ni ń bẹ lára àgbẹ̀ tá à ń rẹ̀ ṣègbéyàwó fún ẹ mọ̀ pé yìí ńlá ni kọ́ mọ́ fẹ́ lórí ogun ni iyọ̀ ń gan bẹ lára ẹ̀yin tẹ́ ẹ bí mi. Ìyá mi ẹ dọ́pẹ́ fún mi ní ọjọ́. ṣíọ eyín ẹ̀jẹ̀ aya jagunjagun ìyá Àbídẹ́kùn méjì kò kú tẹ́ ẹ bì lé ọgbà fún ọ ṣíọ. Bámà gbá màgòdè. Ọmọ tètè wọlé. Bámà gbá màgòdè. Ọmọ tètè wọlé. Ọ̀pá àgbélé jìkà. Ọ̀pá àgbélé jìkà. Olùkù mi mo ti máa ń sọrun ẹ ní gbogbo ìgbà mi ọmọ kéékèèké rẹ̀ kó wá yìí ọmọ wọn ìwé jù wọn mú lọ́nu ìgbà bọ̀rọ̀ iṣẹ́ kan lè ṣe kó kí ẹ bá má bá mi wà ẹrú ẹ bá má bá mi wà náà kó sọkùnrin ẹrú wa kó jọkùnrin jẹ fún oríṣiṣẹ́ oko dáadáa kó dẹ́sẹ̀ obìnrin ni kó jẹ́ bẹ́ẹ̀ jẹ́ fún èsìrú iṣẹ́ rẹ lè ràn irú èrè ń fẹ́ kẹ́ bá mi wà lásìkò eré ẹ sọ yẹ ẹ náà yìí. Kò sírú ìyẹn náà ni ó wà ṣùgbọ́n wà á wárun dẹ́fù kún wo ọmọ mi ìdúró tìrọ̀ wẹ̀ iṣẹ́ tìrọ̀ mi ṣe rè yẹn òun bòun ṣe máa mú wọn dédé. Dédé yẹn lè òtúkù kan sórí ọmọbìnrin yìí dédé ọgbọ́n èrò bá máa bá mi ta sí néèní bí mi ṣe dúró yìí mo fẹ́ kó tẹ́lẹ̀ mi lọ́lẹ̀ ni. ṣé ọmọbìnrin yìí onírun fẹ́ fún yẹn ṣe. dédé èrò bá máa fi ṣe kọ́kọ́ pátì ràn sọgbọ sórí iṣẹ́ rí máa ràn òun iṣẹ́ èèlè ni é dàbí iṣẹ́ ra máa ná ọ̀ràn rẹ̀ Odúkọlá wọ́ra n tí múra rẹ̀ wà wọ́n báyìí ọtí òyìnbó rẹ̀ wà níbẹ̀ àbẹ̀tẹ́lẹ̀ wọ́rí ni ọmọ yìí mo fẹ́ kó tẹ̀lé mi lọ lé ẹni nẹ́ẹ̀ni bí mo ṣe ń sọ̀rọ̀ yìí kìnìún ìwé kéré ṣùgbọ́n ẹ má fò kéré wọ̀ gbà. ọmọ mi wa àdúpẹ́ rẹ ni bó ń ti ní bó wọ yàrá sọ̀rọ̀ wa gbogbo mi fọ́kọ́ bá mi lọ lé sẹ́rẹ̀. dúró rán wa mò ń wá dúró rán. ọtí òyìnbó rè nẹ́ẹ̀. o ti tẹ̀lé ẹ. ṣé kí n tú. ìyẹn kan tó ìyẹn ní tọ̀ tú. ẹ kú sẹ́run mo rí ẹ kú ọjà. ọjà rẹ. ṣáájé wá. adúpẹ́ ẹ kú ọrọ̀ ajé. ṣáájé sì wá dáadáa lọ́jà lónìí. adúpẹ́ o. ṣé ẹ sì ń gbúrò ohun. àwọn wo nu. Abídògún ọkọ rẹ náà ni. níbo àgbúrò. kọ́kọ́ rájò kọ́ má rẹ̀ tí pé òun fobìnrin lé mọ́ àṣẹ́ṣẹ́pọ̀ màjọ́mọ àtijọ́ mà ní tọ́ bá ṣàwọn ọmọ ọ̀sìn ni wọ́n sì máa yàn rẹ́ ká gbogbo òlu.
Ó dáa o. ẹ ṣé o. Kílé o. ẹ kú ọjà o. Akínrọ́pò. Sẹ́ẹ̀bà ọmọ ọlọ́jà bọ̀. Ọmọ ọlọ́jà. kọ́kọ́ rà jù kọ́kọ́ rẹ̀ tí kò ń fò bí ilé mọ́. Akínrọ́pò. Ìwọ́dà. Ká lọ wá lọ rèé sọ́mi. Àní sẹ́ẹ̀bà ọmọ ọlọ́jà bọ̀. Àtọmọ ọlọ́jà àti bàbá ọlọ́jà. Gbogbo ẹ̀yìn ń fún ọ. Iṣẹ́ ọkọ mi. Tọ́ àyẹ̀wò dìgbà kan náà. Akínrọ́pò. Farabalẹ̀ gbọ́mọ ọlọ́jà tí mo bọ̀ mú bọ̀. Ọmọ ọlọ́jà wo ẹ yàgò ẹjẹ mú ẹ lọ èyí máa gbà tó bá dijọ́ mi. Dúró ná. Kí ni mo ojú ọlẹ́sẹ̀ gan nínú yàrá mi? Èrùn wo gan ló ń jẹ́ ọ́? Tèmi fẹ́ fìdí lélẹ̀. Ó yá, ìdílé. Ìdílé. Lélẹ̀ bíi bó o. Kí ni sọ pé mo múnú yàrá yín? Ẹ wo èmi ò sógun o. Ogun ta ni? Ṣé ká má bàa sọ wípé òun bá mi ṣàṣepọ̀ àbí? Òní gan-an lásì àṣàṣepọ̀. Ṣé kí ni? Ọlọ́run ní dáwà láti ńlá padà. Kí ni wàá mọ́ ọsọ tọkọ yín bá wọlé? Akínrọ́pò, tó o bá kọ̀ láti ṣe tí mo fẹ́, ń pariwo lé ọ lórí. Ń sì sọ wípé o fẹ́ fi tipátipá bá mi lò pọ̀ ni. Ojú ó sì tì ọ́ láàrin àwọn ọ̀rẹ́ rẹ̀. Ẹ wá gúngún wàhálà kí a lè léyìí báyìí ní ìsín o. Olùkọ́lá. Mo ń gbé o. Báyọ̀ la. Bàbá mi nìkan dé irun ẹ̀ Mo tó lọ látàárọ̀. Irun ẹ̀ má gbà lọ́rọ̀ lọ mú wa. Nífẹ̀ẹ́ gbà látàárọ̀. bàjẹ́ lóde alólè àìgbọ́dé ẹgbẹ́ bá ẹgbẹ́ bá
má bàa fún òwú dúdú òwú fò ní jara wọn yàn láéláé ojú yéré ẹ̀yin ẹni bí rèé ọwọ́ tẹ̀yìn lónìí. Òjíṣà ẹ̀rọ àkànṣe ni o. Ìyá jẹ́lẹ̀ ni mi o. Òjíṣà bọ́ síbẹ̀ mo ti lálejò. Àlejò. Ìyá jẹ́lẹ̀ lórí òní dábàá mi gbápẹ̀rẹ̀ kó bá mi wá ẹ̀fọ́ kó bá mi wá òṣìndẹ́ kó bá mi wá sí kó bá mi lọ síbi kìmọ̀ tí já gégémù ni bá mi kó gégémù dẹ̀ kó bá mi kó sí kó ṣíra bá mi gbé a ṣíra. Bọ́lọ̀ mi ò jẹ́ rò pé baálẹ̀ mọ yìí báyìí. Baálẹ̀ mọ yìí gan ni o gbọ́dọ̀gbọ̀ ẹ̀rí tó kó ìyàwó àtọ́mọ ẹ̀ ọba àdélé kó kí bàbá rẹ̀ ọba òṣẹ́ olórí bí orí òkúrú wó araba. wà ní àyè. èmi. ìwọ. ṣé èsì. ṣé o kí mi nu. mo kí ọ.
òkè ajẹ́lẹ̀ báwọn. bí mo kí. ẹ sọ ilẹ̀ àìdàgbà sí tá a bá mọ̀ ọmọ mi. mẹ́mọ́. ọ̀dà èmi ni ajẹ́lẹ̀ Awópẹ̀tù tí wọ́n gbé wá láti ìlú Ìbàdàn láti wá mọ sọ lórí yín ní òkè mẹ̀sìn àhín mo sì ti dé yìí náà tọ́jọ́ mẹ́ta o àmọ́ bó ṣe lọ́mọ mi yìí kò burú ṣùgbọ́n níjọ́kíjọ́ tó o bá tún rí mi tó o bá kí mi báwọn n ó pe wọ́n gbé ọwọ́ mọ́ gbé ọ̀rẹ́ ìlú Ìbàdàn ibẹ̀ ló sì mọ́ gbé láéláé o ti gbọ́ kúlẹ̀ kí mi. ìjàre o ìjàre mo bínú ẹ̀ mọ́ yín o ìjàre o. ìjà àgbẹ̀rán ṣe ti bàjẹ́ báyìí. ìjàre ìsọ̀mẹ́. sọ kára ó lé o. ẹ̀yin ni mo yá bá ó ṣe díẹ̀ mo ti yóò yín níbẹ̀ ni pé kí n bá mi gba kinní kékeré kí n mú parun. èwo ni ilé yìí.